Fọláṣadé tí sọjọ́ bí lónìí mo wá kí. Alámọ̀kẹ́sẹ̀ ń bẹ́lẹ̀ ní àbúròdó ọmọ wọn lórílẹ̀ Òwu nípínlẹ̀ Ọ̀ṣun sáníṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ òkú ọdún òsì ikú àṣeyẹ ẹwà mọ́ bí ọjọ́ àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin ni ẹ gbàgbé ìdí olóríire ọmọ ẹni ọkùnrin kò lọ́nà tó ní bẹ́lẹ̀ yóò sì jáyẹ ní àsì ìjálè ẹni ní òkú ọdún Fọláṣadé ó sì kú àṣeyẹ ara pápá lábẹ́ tìbí kìjàkìjà lábẹ́ ṣin òjòjò wá ní ìṣòwò kó mọ́lẹ̀ náà já àkókò kò lárọ̀ tálẹ̀ ó mọ̀ bẹ̀ràn ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà òkú ọdún Fọláṣadé ó sì kú àṣeyẹ gbogbo bí olúgbogbo tìrìgbò gbogbo bí olúgbogbo tìrìgbò kó tún wá gbó bí àwọn àgbàkàgbà kan èyí tí wọ́n fọmọ wúṣọ́ǹdì ọ̀run jọ sí bí lówó wáyé tó wà dókínì ikú ní bámbẹ́ lòdì àyà fún ọ àrùn níbẹ̀ lòdì àyà fún ọ ìbànújẹ́ ní bámbẹ́ lòdì Alámọ̀kẹ́ àyà fún ọ lágbára Ọlọ́run ọba ọmọ wọn ní Ìkirè mọ́ gbọ́ Ìkirè sáníṣẹ́lẹ̀ àwọn yèyé tó bí ọlọ́mọ òkú ọdún sì kú àṣeyẹ ọ̀rẹ́ rẹ̀ àtàtà ló pè mí sórí aago Adex lónìí wá mọ̀ kí ọ méje mẹ́jọ ó ní Òṣùpá akéwì gbéra ńlẹ̀ kò dìde mọ̀ bọ̀ wá bá mi kọ́rẹ́ mi wá bá ń kọ́ ọmọ lọ́jọ́ bí ó ní ó ní bọ̀dé pa láwọn bàbá tó bí ọlọ́mọ ó lórílẹ̀ Òwu ní ìṣẹ̀lẹ̀ ó ní mọ̀ kí ọ bí ológun ẹrú ó ní kí ọ bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ bóyá sì jẹ́ mi ní tèmi Adex lónìí bọ̀dé lé àwọn bàbá tó bí ọlọ́mọ ó láṣẹ ìsàmọ́dún ṣó ní máa ní ṣó Alámọ̀kẹ́ ṣó ní máa ní ṣó pẹ́ lọ́wọ́n bàbá tó bí ọlọ́mọ ọmọ Ajíbọ́sì mọ́ gbọ́ ọmọ Asunkúngbàdé náà kí wọ́n lé àwọn bàbá tó bí ọlọ́mọ kò sọ́mọ orílẹ̀ Òwu tó burẹ́wà nínú ilé àwọn bàbá rẹ̀ ọmọ bẹ́wúrẹ́ bá burẹ́wà Ifáná fi ń bọ́nú ilé àwọn bàbá rẹ̀ àgùntàn tó burẹ́wà ṣebí ètùtù ni wọ́n fi ń ṣe nínú ilé àwọn bàbá rẹ̀ tá a bá wá róbìnrin tó burẹ́wà nínú ilé àwọn bàbá rẹ̀ orò ni yóò gbé ọmọ Òwu kì í ṣèkà bẹ́ẹ̀ ni wọn kì í ránró àwí mẹ́nu kúrò ní tara Òwu nínú ilé àwọn bàbá rẹ̀ ọmọ Òwu òdúró ọmọ Asunkúngbàdé ọmọ sọ̀rọ̀ jòyè ọmọ amọ̀lẹ́sẹ̀ bíi àlárí mọ́lẹ́sẹ̀ wọ́n wá wọlé ọmọ ọba nílé àárọ̀ ọmọ ewé òyewe ọmọ egbò òyegbò ọmọ káyọ̀ngì ẹ̀fọ́ kan òjò yángì ogun mọ̀ kan òjò tẹ̀ẹ̀tẹ̀ àtẹ́wọ́ mo bá làwọn mẹ́ni ó kọ́ ń bá mọ́lé olóla tí kà á tẹ́wọ́ ń bá fowó abẹ́ránṣẹ́ Òwu la kọ́dà bẹ́ẹ̀ dòwú ẹ bèrè wò ọmọ olómi tútù ẹsẹ̀ òkè náà kí wọ́n nulẹ̀ àwọn bàbá rẹ̀ ṣó ní máa ní ṣó àpọ́nbẹ́pọ̀ rẹ̀ mi ṣó ní máa ní ṣó ní pálọ̀ àwọn yèyé tó bí ọlọ́mọ Ìkirè nílé mẹ́ẹ̀bí Ìkirè sáníṣẹ́lẹ̀ àwọn yèyé tó bí ọlọ́mọ ìlú dòdò Ìkirè náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ ọmọ Ewu níwìrì ọmọ adálẹ̀ gbìsù ọmọ adálẹ̀ gbìsù èwùrà náà kí wọ́n nulẹ̀ àwọn yèyé rẹ̀ ọmọ Ewu filẹ̀ hàn mí ọmọ Ewu fọ̀nà hàn mí ọmọ onígbòrúurú àjòjì wọn gbọ́dọ̀ wọ ọbẹ̀ ọmọ àjòjì wéré ọ̀nà Ìkirè náà kí wọ́n nulẹ̀ àwọn yèyé rẹ̀ òkú ọdún Alámọ̀kẹ́ ó sì kú àṣeyẹ òun ní fọdún ìsòpin Adex lónìí mọ̀ kí ọ méje mẹ́jọ ó ní happy birthday to you Alámọ̀kẹ́ tí sọjọ́ bí lónìí mo wá kí kórìjò pẹ́ láyé kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba tó tún lé lọ́dún kan Ọlọ́run làbá kí o ọdún ẹ̀ lóde ò máa rìn máa ṣoge.